àdáyé. Orí làbá bọ làbá fò sálẹ̀. Òjò òwúrọ̀ ó gbé wẹliwẹli dé. Nígbà tí orí gbé ní omi lòdì sáwò. Orí wa gbé wa o gbogbo ojú tí ọmọ wò mí. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dù. Gbogbo ojú tí ọmọ wò mí. Orí rẹ̀ ò ní gbà bọ̀dù. A ti ń wọnú ọdún tó tó lọ. Ìdùnnú àtayọ̀ ni ọmọ jẹ́ ti nílé àti àlejò àtọmọ kékeré àti àgbàlagbà. Gbogbo níjọba òṣèlú gbogbo ẹni tó bá ti wà lórí àlééfà ara ò ní ní nílé kò ní ní àlejò. Orí gbogbo wa kò ní gbàbọ̀dè a mọ rí ṣe ọ̀nà ọmọ là. Orí la fẹ́ bọ láàárọ̀ yìí torí orí ẹni là ń gbé káàkiri ẹlẹ́dàá ẹni. Ó ṣe pàtàkì nínú gbogbo tá a bá láyé. Torí orí ẹni ní dúró ti ni tí ṣègbè fún mi. Torí pé orí ẹni ní dúró ti ni orí ẹni ní bá ní ṣẹ́gun. Ìṣẹ̀dá ẹni kọ̀ọ̀kan wá kò ní gbàbọ̀dè. Àtọmọ kékeré ni àtàgbàlagbà ní orí wa ò ní gbàbọ̀dè o. Nínú ọdún tuntun tá à ń wọ̀ lè. À ní gbélé wòrán òde à ní gbé yàrá pọ̀ náà lè. Èyìn ẹ wà kọmọ lọta orí wa ọmọ bá ṣẹgun àìyè lámọrin. Orí olówó akú ọmọra. Orí olówó akú ọmọra. Orí olówó akú ọmọra tòtòsí kọ́ padà. Orí òtòsí kọ́ padà. Orí òtòsí kọ́ padà. Orí gbogbo owó gbè wá o. A fẹ́ bọ orí láàárọ̀ yìí. Ètò orí la fẹ́ ṣe láàárọ̀ yìí. Torí pé orí ẹni ní máa dúró ti ni tí kì í padà lẹ́yìn ẹni. Orí ní ṣègbè fún ni. Bẹ́ẹ̀ dà bá jáko lọ títí tó sáré kángbá tó sáré kálẹ́wù. Téyẹ̀ ọlẹ́dà rẹ̀ bá ti dúró tì í. Kò ní sáré ká mọ́ ìṣẹ̀dá rẹ̀ kò ní gbàbọ̀dè. Gbogbo àdúà kódà kò bọ́nu kọ̀rọ̀ yàrá rẹ̀ kó ṣàdúà kẹ́lẹ́kẹ́lẹ́ kó dì mẹ́lẹ́dà rẹ̀. Orí rẹ̀ gbogbo tó bá sì béèrè fún orí rẹ̀ yóò máa gbà á. Orí la fẹ́ bọ láàárọ̀ yìí. Ilé oríre. Orí ní gbé ni tá a dádé. Orí ní gbé ni tá a tẹ̀pá àlẹ̀kẹ̀. Orí gbogbo wo ní gbàbọ̀dè. Orí wa ó gbè wá o. Yóò ṣègbè fún wa o. Ilé oríre òrìṣà bí orí kò sí o. Gbogbo tá a fi bọ orí la fẹ́ bọ orí láàárọ̀ yìí. Àádùn ní orí wa yóò jẹ́ kí ọ̀rọ̀ gbogbo wa kọ́ máa dùn. Ẹlẹ́dàá wa kò ní padà lẹ́yìn wa. Agbọ́n ní ominú àgbọn ìpàgbọ́n lórí ọ̀nà àrà ọ̀nà ìyanu lórí nígbà tí fún wọnú àgbọn. Ọ̀nà àrà báyìí lágbèmọ́ sí ilé ayé wa lọ́nà ó fi mọ́ là fún wa. Ara ń tà fi bọ orí rè. Oyin rèé o. Ọ̀rọ̀ gbogbo wa yóò dùn báyìí. Orí wa gbà kò ní gbàbọ̀dè. Orí ó gbè wá o. Obìnrin. Orí ẹni ṣe àdáyé. Orí kò gbè wá o. Ẹni tó ní ilé orí tá a fẹ́ gbé ránṣẹ́ sí Amẹ́ríkà ló wà. Orí rẹ̀ mọ́ gbàbọ̀dé o. Kíyàwó rẹ̀ kó finú soyún kọ́fẹ̀yìn bọ́mọ kan. Ẹlẹ́dàá rẹ̀ apẹ̀ ọba yìí o. Gbogbo orúnmọlẹ̀ kẹba aláṣẹ sí. Ẹlẹ́dàá rẹ̀ kọ́ bá ṣẹ́gun. Orí làbá bọ. Nígbà tó ní gbé ni òjò òwúrọ̀
o gbe wedi wedi de ayo ku oju obi ku ori emi se adaye nku oye karun oye ofu komo se ni ko kan wa ori re ko gbe bayi o ati bere si ni ba boni re ka gba re mo gba komo damu komo rare komo sare ti bi aye re ori ani ni gbe ni ki ki pada leyin eni ori re ko gbo ori mi ko gbo ni o bio o bire o ori eni se adaye ile ori re o ori ko gbe o ori ko gbe awa na ati gbogbo oju ti omo wo wa o rio ori u ori u ori u ori he ara hin ha ori he ara hin ha ori he ara hin ha modele ori o eni ro modele ori o eni ge modele ori moro tu to dun moro be to dun mo te ra mo sese igba ni won mo lo fori mi modele ori o eni ro modele ori o eni ge modele ori moro be to dun mo te be to dun mo te ra mo yan ge osisi ni won mo se fori mi ori gba kenkeda o bori ba wa leyin akaye jabi mo lowo ori mi lo ye bi mo bimo ori mi lo ye bi mo kole ori mi lo ye bi mo ra moto ori awa lo ye ori olowo apo omora ori olowo apo omora ori olowo apo omora ori otosi pada leyin wa ori otosi pada leyin wa ori otosi pada leyin wa ori wa ko mo gbe wa bayi o eni ta se etiti fun America lo wa ta ba ti bo ni ori itan a gbe ran se si o na bo ani August ori re ko se gbe fun ori eni ni gbe ni ori dapo mo gba bodo orogbo ni o gbogbo koto o ka wa ni ogbo kato ka lele ajeje atare ni didi ti e labo nire nire la soro atare omo atare gbon sasa ore gbogbo wa ko wa wa ni bayi o ori o ori o ori o ori gba o ori o ori o ori o ara hinna ori wa ko gbe wa o ori ko mo gba bodi bayi o itele wa bayi ko mo bo ma araye ni ori ko gba o oti ni o iwaju oba la boti afere alaafia ko fe ba mbi to wa afere alaafia ko fe si gbogbo eni kokan ati gbogbo oju ti omo wu wa ori gbogbo wo ni gbagbodi ta ba bori eni alaje ta ba bori eni abimo le mo ni ta ba bori eni asegun ota ori wo de ki gbogbo wa ka segun ota ori wa ko ni gbagbodi iseda wa ko ni gbagbodi ota ale ni ota ode ni ota omo kekere ni tagbalagba ni eleda wo ba segun ori re obo segun lamerica to wa bayi o o ni lari o kere wale o omo ri se o
ìyàwó rẹ ó finú sóyún yọ fẹyìn bọmọkan ìṣẹdá yín kò ní gbàbọdè orí yín tá a wá pè bọ lónìí nínú ilé orí báyìí orí yín wà jẹ sítowó sítọmọ síta láàáfíà tàìkú baálé ọrọ a fi àdùn a fi bọ orí rẹ lónìí a fi oyin a fi bọ orí rẹ lónìí a fi àgbọn a fi bọ orí rẹ lónìí orógbó atare obì a fi bọ orí rẹ lónìí orí rẹ ọgbà o ọtí wá rẹ o. Orí rẹ ògbó o gbogbo tá a ṣe lónìí yóò rí bẹ́ẹ̀ yọ́ṣẹ́ bẹ́ẹ̀ àṣẹ ògbó yóò wọlé àṣẹ lọ. Orí ọba wa ṣe o ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dè ìṣẹ̀dá àti ẹni ò ní gbàbọ̀dè báyìí o a ti bọ orí rẹ lónìí ìdùnnú àtayọ̀ lọ́mọ rí gbogbo ọba ìṣọwọ́ lọ́mọ ẹlẹ́dàá rẹ ilé ìṣe fún ọba ìgbé orí rẹ ọgbà orí ní gbẹyìn káàdájú owó orí rẹ ògbó ọ. Orí ní ìgbẹ́ni káàkiri ọ̀pá àgbẹ̀fẹ̀ ẹlẹ́dàá rẹ kò ní padà lẹ́yìn rẹ ẹlẹ́dàá gbogbo wa ní òní padà lẹ́yìn gbogbo wa àtọ́nà kékeré ní àtàgbàlagbà ní àtẹnílé ní àtàlejò ní orí ẹ̀mí kọ̀ọ̀kan wa kò ní gbàbọ̀ dé o. Gbogbo lọ́wọ́ yọ báyìí tí yọ ọjọ́ orí gbogbo ni òwò jọ ọjà àwọn ọ̀fẹ́ lọ ayọ̀ jọ̀ká wa lọ ojú òní wa ti o. Àṣẹ bẹ́ẹ̀.